and left on until officially +1 today, 25th of January, the person of WURAOLA. Happy birthday to you, ọmọ Adéyẹkẹ. WURAOLA o, Queen God ló ké sí mi lónìí o, ó ń kó tilé ọdún sí lónìí, ó wá pé kò ní jáṣe pẹ̀yìn fún o láṣẹ Èdùà. Ó wọ bá Èdùà lódòrò ẹwà fákìkọ, ó sì wá dẹ́dà ṣẹ̀dá ló fi kọ́dún ẹ lónìí, kò wá ní jáṣe pẹ̀yìn fún o lágbára Olódùmarè. Bébí Èkìtì lé baba tó bí ọlọ́mọ, ọ̀ra ọmọ nílùú Èkìtì, ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn, òkèlè kéèké mọ́tò láyà. Èkìtì torí yán bá wọn rògbòrò, àwọn bàbá yín torí tẹwọrẹ bá wọn dáwọ́ gbogbooro. Ọmọ wa ọmọ ẹkùn ni yín o, ọmọ ẹkùn tí fì torí torí, ọmọ ẹkùn tí fì tìrù. Bébí ẹ̀yin lọ́pẹ̀ lọ́ máa ṣẹ́gun ilé mẹ́ta, olódòdó rẹ lẹ́yìn ọgbà, ọmọ alágbogbo àjẹlù pèrègèdè. Ẹ wò lé lọ́dún sí lónìí o, àlékún ọlá, àlékún owó, àlékún ire. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ṣe nínú owó, nínú ìgbéga, nínú àṣeyọrí wà nífẹ̀ẹ́ iṣẹ́ àṣemọ lágbára Èdùà. WURAOLA o, àkàlàmàgbé kọdún jẹ bẹ́ẹ̀ ni gúnugún ìkúléwé ò bá fọ ọ́pá wò bẹ́ẹ̀ ni wàá fẹ́rìgì jobi. Ìgbà ọdún kan ni fún ọ.